teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaluku o lo ti ni ti ti e lara kokoro alate ton ta teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaluku lo ti ni ti ti e lara ekule laakara ile erin wa la kero ona olorun oba mi oke eyin le dan kan merin ti o le di meta lai lai eyin le dan kan meta ti o le di meji eyin le dan kan meji ti o le de yo kan olorun oba mi to wa da yo kan soso bayi ti o le di meji eje asi kabiyesi ni kabiyesi olorun oba mi oke ngba ti o da gugu agba nla yi papata origun merin laye ni Ibo si mo gbon ti o zo di marun. Omo ti di meta right. Mi ro ni. Origun merin ni. O ti di meta ko won se. Olorun oba mi oke to wa dan kan meta. Ti o ni di meji. Baba omo mi mi mo meta. Ben. O ni di meji. Olorun temi na to tun wa o je merun. Eh? Olorun oba mi oke to wa dan kan meji ti o ni de yo kan. Abi o. Olorun oba mi oke to da aye atorun. Ojuju nkan mi le. O dale. Ilé ara ilé ara ayé ilé wa. Ayé nílé ilé kéje wa. Ṣé wọ́n ti dé ilé yìí? Ọlọ́run ọba mi òkè tó dọ́kùnrin àti obìnrin gba yẹn. Tí ò wá ní dá nǹkan mí ìyàtọ̀ sí wa mọ́. Lẹ́yìn ọkùnrin àti obìnrin. Ó yóò jọ ọkùnrin dàbí obìnrin. Ọlọ́run ọba mi òkè tó wá dá nǹkan ẹyọ kan. Tí ò ní sọra rẹ̀ bí méjì. Ọlọ́run náà ní jọ ọlọ́run. Ẹjẹ́ a sì kábíyèsí. Tẹ bá ní gbàgbọ́ tẹ ẹ gbàgbọ́. Eléyìí la fi kí yín pé ẹ mọ̀ kú lé. Ẹkú àti ijọ́ ti jọ́. Ẹkú àti gbàdégbà. Látọ̀sẹ̀ tó kọjá sí òye kábíyèsí wa. Jẹ́ ẹ ṣe jẹ́ ẹ kà sámà àwọn kọ́sọ́wà ni. Àwọn olólùfẹ́ wa lórí ètò akíyín. Iléeṣẹ́ tẹ wà náà là ń pè ní ABNTV. Ẹ mọ ìyí kò ń bẹ́ o. Ẹ kàn fi super group lẹ mọ́ ibi tẹ́ ẹ rí dé o. Kò ń bá di pé yóò padà bá yín. Bọ́ọ̀bù tí wọ́n bá mọ̀ pé kò fi ní yí. Kẹ́ẹ̀fì lẹ́ pa. Kò wà lójú kan bẹ́ẹ̀. Tẹ́fẹ́tẹ́ bá ti tẹ̀ báyìí. Àwa lẹ́mà o. ABNTV. Newston ní Texas lórí èdè Amẹ́ríkà tẹ́ka rẹ̀ wà pínlẹ̀ Ọ̀ṣun lóṣù. Lọ́ṣọ̀gbọ wa ẹ̀. Orúkọ tèmi ò yí padà o. Kíyàwó mi ọgbọ̀n ìṣẹ́jú kó mọ̀ jẹ́ gbàgbé orúkọ mi. Ọlá Olúwa lórúkọ tèmi jẹ́ àdúrójà bàbá tó bíbi lọ́mọ ìjì ṣùṣì rí onílù òbí WIP World Wide Inspiration Presenter bó lóye tuntun bí èdè òbí bàbá Máṣà òun nàkà bìbẹ̀ ẹjọ́ kan lọ́mọ gánà ni máa jẹ́ PEC ẹ̀mú láwọn àjọ àwọn. Àbí kò máa jẹ́ APC. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́run Èdùmarè ọba ṣe yóò wu àdákẹ́dájọ́. Ọlọ́run tó ń ṣohun gbogbo nígbà tó ní sùmà. Mo jẹ́ kàrámọ̀ ẹ̀ mú kí ẹlẹ́yìn mi. Mo kí ọjọ́ bàbá ẹlẹ́bùn bọ̀dọ̀ tí kò láàárọ̀ ẹ̀yìn mi. Ọba tó jọ ohun gbogbo ti bẹ ọkọ mi ọgbọ̀njẹ ṣẹ́jú náà ó tẹ̀lé ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tọ́lọ́run jẹ ó ti sọ fún wa. Ó náà ni olóní ká máa bẹ olóní ká máa mú mi omi ò pa wá lórí ó tún ní ká máa jẹ tó ń jẹ olóòdúró níbi tó yẹ mọ́. Nítorí orílẹ̀-èdè dúró yìí àbí ọba tí ò jẹ́ ká fi kọ́mọ fi kí hangi wa lọ hospital lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn òsì náà gba wò ni àtúndé èèyàn tá a lọ wò ń bẹ́ẹ̀. A ti ẹ̀wá sí ibi tẹ́sẹ̀ wọn ti dá tẹ́ èèyàn bá débi tẹ́sẹ̀ ní tòsí. Kábíyèsí ibi orí ti fọ́ orí tó ti yá báyìí kò sì kú o. Ṣùgbọ́n àwọn dúpẹ́ parọ́lá àdá ọlọ́run tó ṣàánú fún wa. Gbogbo mọ̀ pé bó ṣe rí lọ́dọ̀ tiwa náà lórí lọ́dọ̀ gbogbo ẹ̀yìn olólùfẹ́ wa pé ẹ̀yìn náà ẹ̀sùnkún lórí ọmọ ilé ní òdàrú. Gbogbo ẹ bá wa tún ká ẹ̀wọ́ ẹ bá wa tún ká jàre àṣẹ mọ́. Gbogbo wa ti ń gbètò ìgbà àti eré èèyàn tó fẹ́ túlé rẹ̀ kátúndà tó gbà wọ́n fẹ́. Ó tún ṣe kí lọ́sùn sọ́pọ̀ padà. Ìgbé dẹ́fọ́sí tó ti kọ́ ó fi ara ìyá lórí ìdáná sùn. Ọlọ́run orúkọ náà lọ́la fi kì í pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa ní ètò ilé wa láàárọ̀ ẹ̀ wípé ẹ̀yin la mọ̀ bá. Àwa náà lẹ̀yìn náà ó máa rí ojú yóò ní fọ́ ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àrùn ilé yín àwọn ọmọ yín náà ní dìbàjẹ́ láṣẹ Èdùmarè lórúkọ èmi olólùfẹ́ yín ọmọ yín àbúrò yín àti àwọn kan ìyàwó àwa kan ni mo kí yín lára ẹ pé ẹ kò jùmọ̀ o orúkọ mi ní olùwàtòsìn ọmọ bíbí ilé ọláyẹmí ẹmọ ọmọ bàdàn jọrọ ẹ bá kọ́ ọmọ òkè láti ẹ bá wọn olúwa o kò sọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí
ti mo ba wa laarin o ja to o ti gbo ni mo ki ri pe ku kale o mo pe be tun se ma gbadun wa latele wa temi tun ma se kini o tun ma po kiki o tun ma po o ma ta sansan o tun ma ta sansan o ma ta sne oko mi lo so yi e ma ba wa be ku kale se dawo le obo te to takan obo ti ta pupo ni ile se mu imaworan ABN TV channel se se agbekale to won yi te ma je gbadun re ni gbogbo ba e fura lalale ojo aiko sunday lago mokanla ale ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadun eto na imisi presenter WWIP BAW ola oluwa duro ja fun ekunrere alaye e le pe olootu soju opo yi +234 8136 644 886 lekan si +234 8136 644 886 ele kan si won ni YouTube ABN TV USA tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ide yoruba ati iriri aye e mama to foniru o foniru o e ka bo lori eto le wa na le wa e wo e kule gbogbo ara le tutun lese tun gba lenu mi le ni eni tun ma yato tori e kuku da wa da itinu mi se ndo si lojojumo nu nipa atejise yin e ran wa lowo nibe gbogbo bi o opolopo awon ege lo ma so pe wa be se ti mo ton sele nle wa lana ni ni ko ta se awon anure mi pelu won ni be oko mi ma wa nle mi ise olohun da wa to to ba ti pare to ba so olohun ba wo lu so agutan ko nikan ni won gba se olohun ise ta wa se gan ise olohun ise olohun ko lohun lo wa si dile kan ise olohun ni o mo ra re so ji se olohun ni a bi ise olohun na le ba won olohun ni ise olohun se ba won olohun ni bi se ri oko mi ni o mo tun ko se du kan mi o ko lohun mo ba ma ran won se o ya pere lomo olohun wa re e mi o ki se ru omo la wa o da ba ju si se ko to lo bayi lo bayi e ara omo o inu omo ninu omo na lo ti ma so pe iwo se le iwo se le iwo se le ise olohun la wa la wa ta ru ni ni wa be mo gba be e po so are to te se mi la ro ipo te se gbogbo to so yin se o pe lati je ijo ta ti lo ni mo ti ru oro yen ki tun wa se jejo nikan o mo ti igba to ti se birthday 50 years ni mo tin wo pe 40 se bi 50 le se ni igba to se 40 I'll try awon rent one eh igba na ni ero ero nu mi yi ti fe jade sugbon gbogbo aye mo ma ngbagbe omo awon stress gbogbo kata omo onje ki ngbagbe I to wa te se le ni recently bye olu je ki wa so pe igba to tin ma so fofo mi lati over 10 years ah ki no de eni ni ma so jade ko si si my finish mo like mo share my sweet my darling eh are you love you very to are you love you ah na leja ale ya so ja nude late ti pe ti pe ti pe o mo pe ko si popo kan to ba se fun mi mo kan ma ni ni choice o mo lo kan ti o si mi lagbada na ara ara o mo pe marriage na pe e mo ibe gan manage na ma manage ara wa mo ma ni won mo ma manage a emi mo lo ti wa se pe mo kan je yan kan to je manage mo ra won lowo nbe mo mi lo to wa wa won won le olowo ti oke o ba ni fo kan ba le mu o ma so ro so kan ba to to wa ti po dada ko iru ba se jo wa le yo kan kan ti fe bi meje ile ah ah se bi ba ti fe sin ba ti fe wo ma wo to pe mi mo fe present ni fun ni bayi eh mo ni ba de ti fe sugbon tori ti e na ni mi kan ni choice go let you all know pa ni gba to bi nba mo mo ta su lo je present da wa no ja wa se so ma se cafe o ri ma se ma ja pa do ni omo international man lo le fe president why not mo e fo mo you ni su eh international le mi no do bo le se don wa pa o mo bi ti su ti ya mi no de ti omo baba alagbede ba fe ma ri lo wa di bi omo carpenter lo ma fe baba ti yin omo baba alagbede to ba fe ma bi ko ma agbe tori baba ya wa roko a mo me leyin wa ma se yuzi ra sugbo ko ye wa ma ta se present wa fe ra fun re lo ja e present to to ba ta soja ti se cafe gba ye ti je gbadun kiri oju titi se ko re ibe ko ni o ma je so merun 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 mi de le fe mo ko ma le je level to wa yi je kin ten level iru wa e gan lati manage e tu ni
emi o wa ma le je ni wa so to sori pe eyi te ma wo pe omo lowo lo mo omo kan fe to ba lo wo awon omo to ti lowo won e fe fura won fa won ma ta pata didi to ra mo pe o le contribute si be si aye won o ko ti wa tu da fun tabi wa yo kuro ni o ni si adi je lo ko si nu yen minus do ma ba wo lo mo yen omo bi ti ma mi gan pa su je ni so to ma so ba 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 ma ko ni ta ya je igba ti o bi bi si mo me so mo pe omo iya kan to ta yan na lo fe fo mo yi o sun gan yen ki wa ni wo wa dadan ni o la wi pe se mi ke na mi la wo loju iwo se mi ko mo la loju na duro gbo papa ki ya to je mo mo ko mo ma ba gbo oju mi be so lo so mama ti enter so agbe ni daddy ti ta ba bi to sin ayo do kun aba so ko ni mo ti ri e la ti bi gba ti daddy mi ma ko su na mi ma je so ta ti o si ko sa re iye o ti e ba mi la re I to ba mi gangan la ro I so ro lo jo mi loro to ro asa bo so ba mi la ro yi ni wi pe ko mo ti ro mo ti ro ko de ti wo pe igbese to to lo to se eyan ba o mo pe sori awa ko la le mi wa o fa ija awa ko lo lo le mi ikan ti mo se ro nkan yi ni to je kokko si yen saju orupe mo ti soro dudun to fa ikan ti mo fe ko se fun mi bai ni wi pe mo fe ko se wi mi Fa won ti o ba gbo edi fitin fitin pe on pa wi kin si kin lana bi o mo se fe pin ogun bo ogun re mo fe ko pin ogun re lojo aye re so wa ri wa tun wa fi ese tere ati sileyin wi pe in to tun se awon kan to tun se ni won gba to lon ba tun de mi e si ko tun je ta wo bai so mo pe now Jehovah ma je se bo o ti koja omo adopa odo ai mo ti le 50 bye ni o se to lo se mo re mi ya bi ni ah ya bi ni o si se le han e mo ti mo to wa bi gba ni mo bi se birthday se mo wi pe lati je odun meji to oko e si kuni si mai se ori pe won ti le jade ite mi ro niyan ki so se iyan ni kan o popopo be yan sugbon kan ti no wa decide ni pe mi fe ko okuto nisin keyin ki ko je pe pe la wa ma se leyin igba to ba ku mi le le bi mo le fe se pe fun se iku to pa mi ni e fe se pe fun ni abi ni ti mo ku eh mejeji e to ti ku e tun fe pe ma sin yan e re yin obirin ba ki le fe be ma be se pe jo se ya baba bi ya bi le o ma fe pe sin nisin sawo mo go mo fe pe sin kini baba bi ni se na baba mo mere se baba bi ni lo pale ape family baba bili baba bi baba bili kini to ba ko se wi ni le se now ni ti bayi iru bi won se bese logun yen wa fi ko ti mo gbogbo won ni baba bili ti kere ko le ro kuro re ko si mo wo ko se to te mo gba to to won lo pe kini so gbadura ki saju e to ba ni kin ku asaju ni ku kilo de so wa o gbadura ki saju e ra ka jo lo papo ni ba de fera ni a jo lo papo so omodun kan na ni wa ni iyo ko lo mo kokoko ku ti wo ti iwo oko lo mo kokoko ku lona wo o ti ya o to kokoko ku saju oko e o mistake ni tabi ko se pe boya aisan tabi kokan lo ma tabi ko je iku moto do ne kilo de ngba ti mo jo ma do to odun ko ti wa ro kuro bi kilo de mi o ro kuro ya bi o kilo de e da ba ya mo ti yan nana e o so gba ra le yi no gba mo ti yan nana awon tan gba ro won nu rara nkan to si ni le ni sira ko sile ko bi omo mele mo sa ti bi ba fa ni mi ba si tutun wa sugbon bi mo se wo igan mo tete te menopause mo ti mu lepa mi kan fe je ko bi mama ile to bi to ah se wa ra won mere rin sa fe lo ko won ta lo ja mo to ni ni sita si nwo yi ta o te mi fo fo ko ni parun loju ma ko ni parun yo mo po si wa wa ko si le pe iwo junior nkan ba iwo serifa nkan ba awon ti bi to I to ba fe ko lo do awon ebi e seju mi na lo se se lomo odun melo ajo ajo lomo odun melo ni kin ti be si won fi odun pin wi my dear baba junior ma gbo te so ro kuro mi ara ta fi so ko laju ni o laju na olu e laju si o laju gbo pa won ti mo
35 Yes, 35 No, no, ah, so put a good one, put a good one. Check this out for 35 years, let's see. Shut up. Oh, my poor man, you're not going to do all the 67 years. Oh, my poor man, what are you? Every year. No, no, not to fit. I want to tell you, if you cook for lawyer, lawyer, Mototira, bike, loan you, Bammy Common to Junior. Eh, lawyer, Mototira, I shall proceed to low, Bammy Common to Dad. You have to buy your pay, your one lady, your two sin. Daddy, and what could be me? What? I'm your baller. I need that, dear. I just love you. You were dancing, dear. I just love you. I don't know. I don't know. But all properties that only will be let now. Near my daughter, of course. And your egg was as easy as you pay or don't pay him. My buyer will call on Vefis or Tain. You must hear it in your way. You want him what time you get. But you know, just you want to come on my daughter. Ti mo je adota odun eh kini mo se ba de fun lo ti mo so fun ya ju ni omo odun ti mo gbe se te ba ti pe adota o ti se to fe ku ni nigba ti o ma fe mi se mi bere eje o bere mi bere eje lo sai pe se mi eh o bere temi na agboro gbogbo kan yen la gboro mo nigba ta kokko fe bai so a se gbogbo ibere to n bere nigba yen ko kan fi wo yo odun ti ma fun ri aye le ti wa ri bi jogo o awon yen ba ti pe yen wo be yen ta papa junior le ku ba e ti emi fe mi fe keyin re baje So, ma so be oro egbon daddy wa bayi ya je titi to fi pe 16 igba to sese pe 70 ni joba sese te lowo lo sese nlo joba ni bi 70 year abo o si lo le ni eh to so se eh will igba yen tun ma yato will igba to do to ma kon sin alagbara eh no lo mo fi kun na ni ala ma fi kun ni gbo abro daddy wa ko le ka wa 66 ni won se o sha ri be kan wa na ti ko will se yin awon ma da won ta ti ko will fun will ti o kan ti e ni tumo na ma ko ile kan ma pada ko bayi o ma ki gan ni da to ba ye pe o o ro po ma de be ti o ba wa de be nko bo yin to ti se sile ko ni faja ben ko ni faja yin to ti ko sile yen se en ta ti gbe en ta ti gbe two bedroom flat fun to se se wa gbo pe tun will kan ko estate na fe gbe velo mi bo lo se ma ri la re o se o ma so fa won to fe ko will fun emi ni ko ni ma wa be eh emi ni ko ma wa be we ma fi le mo in to ba fun fa won ire ti ma te lorun ma je so be tu lataro eh en ti o ba fe ro bi ro mi ko ye ko ko kan ro nu baba junior ma gba se mi baba junior o la gbo la juju e lo eh ni si pe won laju o le ju mo mo laju na lo fe bi mu mi mole eh o le jo me lo yes but emi ni mo so e dara ore mi lo le o ti po po e joko bayi ton ronu ko ko so re mi to sele yen se iwo ri ni down this by sha mo mo ma se ko wa ko yen so ro ko le kan wa sha o le kan wa o understand mi emi ki yo ku ikuku kan bi ko se yi la o ja wi ya ro ojo re ba wa se le oluwa ni olusu agutan mi lo de mo do so wa da le but a ni o koko se to wa ni lo bere wi ni fe problem awon ebi e o o da tin ba wa se wi yen ti o ba wa fe fu e se o ti ni gbogun ti mi se se ju mi bayi kan yo ma se gbogun ah se ju mi ni ajo ko ni mo boya ti ajo property boya ti won ma so ko ma ko e wo e ja kan so to sin a do loke lo ejo to zo yi eku kale eku kale o fe fun anu re lori ile mi fun ife re baba lori ise mi o da ka ma ka yojo wa ko le ma fokan wa si fokan o oro yi ni bibeli mi fi ye mi oloda kama ka yojo wa ko le ma fokan wa si fokan tori wi wa ta wa laye wa laye yore ofo olorun ni ah olorun mi emi yan ẹ káàbọ̀ ẹ kúlẹ̀ jàre lórí ètò ilé wa lọ́wọ́ ẹ kúlẹ̀ bàbá junior ló fẹ́ gbogbo ẹ wo gbogbo mi tẹ ti ń gbọ́ mi tẹ ti ń wò
wa wo eto yi eh ni gbojo olojo lo amen e gun lemi amen baba ji mo ara wo ti o tari yin siko to bai sami amen amen ti o tari siko to no baba teyan tari yin siko to ti o tari lo siko to teyan ba fe gbogun ti re teyan o ba fe gbogun ti re laye ti o fe je kan tari yin siko to te nigbagbo temi ni o iya bi mu en gbo o anti anta yin kan en gbo o anti grace mo pe yin mo ko ofin olopa da federal police mo be be mo be ri mo be ri mo fun yen bride mo yabo re yabo sky e ma ja no e ma je ko fun yen bride mo mo pe e ti n wo iru yawo ti mo ni pe bo se da to ni a ja pe e ja lo lede ba bo se ja se o pe ida keji bo se da to ye ti yin won mo pe mo loko so e mo nigba ti eyan ti mo gbe adota to ti ni ki ma se wi se ki se pe mo fe ma gbogun ti ra mi lona wo eh se o fe lo so fe bu e wi pe kin se mo pe fe yen bi ni se o fe ti ba wa ko wi ti o fe fo e wa tawon junior atawon aburo e ta lo wa ti fe mo bi bo ta lo ni o omo bi ti mo omo bi ti mo tede ebele ti omo bi ti mo fi je ko lo tede to se yin mi omo ai mo ya won ka se da foko ko ti wo mo won ni to ba da foko ara ya odo yawo let be ki se gbogbo e ni o lo lo gbogbo be ni o gbogbo e ni o se gbogbo igbesi aye mi lo mo o mo bi ti mo se ku ele to fi pamo fun me o ma won ti boya omo kan wa nta ti gbe se o mo bi ka shiri o ti tuno ni o lo ti bi mo se ta yes now emi la ko fe oju e o ma won pa mi ni ti mo ni fe ti mo fe fun le boya mo fe fun ele mo ti wa go ti la mi ni ko ma fun o a ni ko sha ti se loju aye wa bayi se o mo pe nigbati a kini ko dajo kini kan odo mi o so si e o baba junior o kini kini kan baba junior o kini kini kan so fa won ara le kini kini kan ti odo kini kini kan odo iwo wo nu abro re wa abro re kemi wa abro re kemi o baba se ma nwo han to ma nwo mi to ba ti wa sile to mo gba mi mo sile bi se won bi o ti so njo ko ni ko re tu ti ko le keji ninu odo ehn o ni fa ti en plan bi ba plan Eh. Bi to wa pe temi ati won ja. Eh. Se o fe ko ye pe ota ti o da. Ni se ko le ba ya tori ogun e ye ti o. Ya ota ti o da le laarin awon atomo mi o fe. Mi o fe o baba junior mi o fe yin ti mo fe ni mo so fun yin. Pe kini. Se wi lele now. Awon to ba tun wa gba kun. To ba tun ra kun. Awon ara kun la so gba bi yen. Wa ma wa plus dem o. So mo pe temi gan ba se wi le ti mo se. Mo se design ko lo. Mo ba gan mo le sun mo nu le. Mo design ko lo lawyer. Ti n ba se wili ile gan pelu bo se nse yi pelu bo se nse yi ya junior iwon ba gan ni mo le ma je omo ti ma je omo gboro foju merin wo nje se mi nife mi to ba bu omi kin fi we gan mo gboro wo dada ki ma wa dada ti n ba fe joko gan mo gboro joko dada to ba ni ko ba mi foso gan mo gboro wo nje wo ti to gbe para le wa gba mi to si so mo koko mi se wili sile ko ma da wa la le ti ma lo ki lo mi o ma ro kuro o tu wa ni kini kan dojo kini kan odosu dada ko se ma baba kini so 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 mo fe ku ni se atigba ti baba bili ti wo ku pe o tu gba pe o tin fi iwe mi na iro mi fi kan sun mo so pe mo se sun lo kan je to gbo wole mi mu boya mo mi boya mi o ro pe mo ti sun lo ah oh my god to gbo wole mi mu boya mo ti nfe mi gbo ya ra le pa mi so pe mi le to ri pe apa yen wo pe se mo so po se le se ni mo se ki e ayo ko ro mo ma like ke o ma papa so mo mo boya mo mi boya se bi mo se papa za won me na mi ti ku ba yin gba to tin ye ku wo la mi ah eh o le tin gbo wa se win tan pata gbo gba ra le ba mi se mi eyan gan mle bun emi o so ni so pe oko mi fe ku ni se olodun de so po kekere olodun ni tori mi o te ba so be ya junior tori ori temi o ni to ba doke be ti se enu la so ori temi o ni buru ti se enu la so gbo yan ra le ta wo mi ori ti yin o ni buru amen e ni sunkun oko lo so go e wa adura e boya lo de ku o e ma ti se mi so temi je mi o fe wa la le leyin baba junior ko e pe pe la fi mo se lo gbo ba won o ni mo se o se tori ogun o ni mo se e yen ba mi sisi ogun mi ni abe mi ajo se ni ibi to ba wu mi mo le pin gun ajo ki pa ti ba wa bi mi tan gan patapata e le be ko gun gba ti ba lo to ko ye pe gbogbo awon ogun ti mo ri ma ni mo fa awon ma lai ni ya ta lai ni mi suru ma ni mo fori ede na ta le jo sise re ele de nigeria to bo jiya re ta le jo sise o so won so mo ri ede nigeria ta le jo sise re ti ba fun property mi lo ede nigeria se ki so mo nigeria ni wo le wa emi ti mo wa jiya re so won mo nigeria o ni ma sa so pa to mo ti sa jiya nitori so won ma lai ni ya ta lai ni ma sa
bisọ mo pe mo ji iseji ya tori e ajo kogun ijo ni that's why je ki mo bi to fe pin si ejo oro iya junior ti sun mi duro se mo gba to fe ku ni eh se mo gba to fe ku bo ti olodun ti ko ju mi loju mo ma 182 ni te mi ba se te mi ba to fe bo le enu e bayi lo to fe ko wi mo mo se bo na lo se wa npo wole mi mu to se ju apa mi soke ti mi si ni lewosan boya mo ti dake ke le ma pa bi te si ma wa wi o gba yara ile ewo e ba mi gasi mo te mo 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 pa ile fe mi e se ma ni fe mi e su ma ma ni fe mi doba emi ko le ma ni fe yi doba e jo oro imoro ti mo lo wa ni fi ara ile doba if moro gidi mo fe ke gba mi e gba baba junior ni imoro ni imoro gidi ni mo mu wa fun yi o ko se wi le le ni age of 50 to wa o ti le ni 50 What's the name of the city? Ẹgbọ ẹjọ ṣe ti dẹni kí ìyá junior rí wíìlì kí n tó kú. Mo gbọ́dọ̀ rí o, mo gbọ́dọ̀ rí ajẹjì ìyá rẹ yóò, mo gbọ́ ìyá rẹ ilé ẹ mọ gbọ́ o, ẹ mọ gbàtẹ́ ẹ̀kẹ́ mi papọ̀ ń gbà yẹn o. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wà fara mọ pé ó yẹ kí n ṣe wíìlì ní èyí tí mo wà yìí. Yes. Mo nílò àtẹ̀jíṣẹ́ yín. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tẹ́ bá wà fara mọ pé kò yẹ kó rí wíìlì pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Mo nílò àtẹ̀jíṣẹ́ yín. Ṣé mo ṣe ní ṣe kó fẹ́ pọ̀ ni? Ṣé mo wá fẹ́ pọ̀ ni? Ó yá àwọn tèmi má wulẹ̀ sọ yẹn. Nígbà tí kọ́lé tó ti pẹ́ méjì lè yẹn ti kọ́ pẹ́ kó fẹ́ kọ́. Bẹ́ẹ̀ni, tó bá yẹ pé mo fẹ́ pọ̀ mo bímọ mẹ́rin ojú. Definitely ma fẹ́ pọ̀ o ti kárí àwọn ọmọ mẹ. Ṣùgbọ́n mi ò mọ iye o. Àwọn ọmọ ẹnìkan lè mí bí. Mi ò ẹ wo ẹ bá wa pàṣẹ jíṣẹ́ ránṣẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹ bá mi gbọ́kọ mi nímọ̀ràn bàbá Junior lọ́gbọ̀n ṣẹ́jú. Kẹ bá mi gbà nímọ̀ràn kọjú ọkọ tẹ́lẹ̀ kan tí mò ń sọ. Orúkọ mi ò yí padà ọmọ Olúwa tó sìn ọmọ bíbí ilé Ọláyẹmí ni orúkọ mi ni mò ń dágbére fún yín wípé bẹ́ẹ̀ ti ṣe mú wá lọ́sẹ̀ mú mọ̀ pẹ́ sì ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́sẹ̀ tí ń bọ̀ kó tó di alẹ́ ẹjọ́ Monday ẹ bá wa pàtẹ ìjíṣẹ́ ránṣẹ́ ilé wa ilé tí kò ní dàrú dágbére fún wọn. Orúkọ tèmi ò yí padà ọlọ́run orúkọ tèmi àdúrójì àdúrókọ bàbá tó mi lọ́mọ WWIP World Wide Iṣẹ́ Pìrìsẹ́ntà Bolú èyí tó bí èdè ọba Mása Wumi ọ̀f Africa ló sọ pé ilé ti di àtẹ̀yìn kò ní dàrú Join together, I'm gonna to carry go. Glory, your love is my love. Emirates, if you want, me and you talk to one. Turn water to wine. Welcome to my party, Get the invitation. All the mommy, daddy, we are moving to position. Spray us all the money, dancing with my honey. Spray the money, spray the money, Oh, God, my one and only. Grab somebody, search you. Cause this bed on fire. Got somebody, baby. Now I can't go shock you. And all my single bubbles. I'm looking for complexion. And all my single ladies. They want to catch the flower. Identify your bubble. Watching by the corner. And I'm tuning into your FM. I don't feel change the station. Spread the money,